Pàdé lọ́nà oko lónìí nǹkan ẹ má sì yọ̀nù báyìí fún wa. Bàbá ẹ pẹ́ o. ẹ pẹ́ ọ̀sán ẹ̀yin ọmọdé yìí ẹ̀yin náà dàgbà ẹ dògbó ẹ ní taṣọ àgbà mọ́lẹ̀ ẹ wo ẹ ní báwọn kúkú ọ̀bọ̀bọ̀ ẹ ní kún rèwerèwe mo dúpẹ́ o ẹ kú àpọ́nlé mi elédè ọpẹ́ ilé. ẹ ṣe é kẹpẹ́ o. ọ̀rẹ́ mi àwọn èèyàn kí n kankan mọ̀ sọ sí mi lọ́fẹ̀ẹ́ nínú irú àṣìṣe wò lè fi. àwọn ní kankan tẹ́mi náà fẹ́ ṣe ní oko ọ̀dọ̀ mi tá a bá yanjú nǹkan tá a fẹ́ ṣe tán ní oko ọ̀dọ̀ rẹ àmọ́ kí ní òun ti gbàgbé ẹ̀ lé. ọ̀dà kí wàá lọ fẹ́ ṣe báyìí. n tẹ́mi rò ní pé bóyá kí wọ́n mọ̀ sùn ní oko ọ̀dọ̀ ẹ káwọn lọ yanjú nǹkan tó fẹ́ yanjú kó tó kúrò mẹ́ èmi náà kàn ọ́ la. àbí sẹ́yìn kúkú dúró de ọ̀yìn àyìn àbí. wọ́n dà sí yun ẹ̀ tó dá àwọn tó gbowó wa ẹ̀ kọ́mọ́ tó náà bá ti rí ọ ní ìsìn kọ́mọ́ tó máa gbowó wọn lọ ìwọ mọ̀ sùn èmi náà bọ̀. ọ̀dà ọ̀tọ̀ ni ẹ má wàá pẹ́ o wọ́n pẹ́ o yín mọ̀ retí rẹ̀. o sí ọ̀rẹ́ mi ń wọ́ bọ̀. Àṣàkẹ́ wàhálà rẹ̀ pọ̀ mo ń bọ̀ ọ́ jẹ́ pé igi tútù di wàhálà rẹ̀ pọ̀ nǹkan bá ti wọlé èèyàn báyìí wàhálà ni.